Kábíyèsí Olókò ti ìlú Ọ̀kò ṣe gidi gan fún àlejò wa kí olórí kábíyèsí náà títí ìlú Ọ̀kò náà ṣeun ẹkú ìtọ́jú kábíyèsí. Mo kí gbogbo orí adé ọrùn ìlẹ̀kẹ̀ ó wà ní ìjókòó yìí. Mo kí gbogbo àwọn àfáà àti pásítọ̀ tó wà ní ìjókòó yìí. Ẹ ṣé gan ni o, ẹ kú àyẹ́sí, ọlọ́mọ túbọ̀ wọn tèyí síwájú. Mo kí gbogbo àwọn ọmọọba náà tó wà ní ìjókòó pẹ̀lú àrẹ̀mọ ti ìlú Ọ̀kò táwọn náà ti wá yọjú sí mi. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Mo kí gbogbo ọmọ ìlú Ọ̀kò lọ́kùnrin ni o, lóbìnrin ni o, lọ́mọdé ni o, lágbà ni o. Ẹ ṣé gidi gan ni o. Ìlú Ọ̀kò ní bàjẹ́ o. Iwájú iwájú ọ̀pá ibi tí ìlú Ọ̀kò mọ rí sí o. Gbogbo ohun tẹ́ bá ti ń dáwọ́lé náà yóò mọ yọrí sí rí láṣẹ ìgbà rẹ̀. Gbogbo ẹ̀yin ìṣòro ọba náà àti gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe mi ò fojú fò yìí o. Ìkú àlàyé yìí ọba láti bọ́ bá jẹ olórí ọba lẹ gbogbo Yorùbá. Àgọ́ ni o àti ti oníṣẹ̀ṣe gbogbo yín pátá mọ̀ pé mi ò lólódì kan ẹ ṣé gidi gan ni. Wíwá táwa wálé ní inú mi dùn gidi gan ni. Téèyàn bá ń gẹṣin nínú mi kò lè kúnṣẹ̀. Kò sí àpọ́nlé kan tó lè jù báyìí náà lọ mọ́. Mo dúpẹ́ lọ́wọ́ yín gidi gan ni. Ọjọ́ náà lọ́hùn tí kábíyèsí Olókò tó ń wá sí ààfin wa, wọ́n ní àwọn fẹ́ kí n wà ńbẹ̀. Wọ́n á fi ìjókòó yẹ wọn sí nípa títí ìfilọ́lẹ̀ títí ọsibítù LAUTECH hospital tí wọ́n ṣẹ̀ṣẹ̀ parí. Ẹ má bínú àlèwájọ́ yẹn torí pé àwọn kan míì wà látúnṣe àwà l'Àbújá ní ọjọ́ náà torí ẹ̀ la fún lè wá. Wọ́n á tún fi dájọ́ fún kábíyèsí Olókò pé ní àṣẹ Èdùmàrè o pé lẹ́yìn mi tá bá ti kúrò l'Àbújá o á wà kí àfi wá lọ́jọ́ ìní. Mo dúpẹ́ gidi gan. Ìkú àbáyé yìí. Ẹ ṣeun gidi gan. Lára àwọn nǹkan tí mo kàn rí ni pé ìlú Ọ̀kò jẹ́ ìlú tó jẹ́ pé àwọn èèyàn máa ń fà ìmúra. Ìlú Ọ̀kò jẹ́ ìlú tí ìfẹ́ wà níbẹ̀. Ní àrídájú tá bá wo gbogbo ojú ọmọ oyè àmì gbogbo àwọn ìjòyè, gbogbo àwọn ọmọ ìlú àti gbogbo àwa tá wà níbí, ó hàn lójú wa pé a nífẹ̀ẹ́ kábíyèsí wa. Ẹ ṣé gidi gan ni. Tí náà ní bàjẹ́ o, Olókò náà ní bàjẹ́ láṣẹ Èdùmàrè. Lásìkò kábíyèsí Olókò náà ohun mèremère yóò mọ wọ̀lú Ọ̀kò. Ajé ńlá yóò mọ wọ̀lú Ọ̀kò. Ìlú Ọ̀kò yóò mọ ní ìlọsíwájú láṣẹ Èdùmàrè. Ẹ ṣé gidi gan ni. Nípa títí juice factory tí wọ́n sọ náà, nípa pé bí ṣe bá gómìnà sọ, bí gómìnà ó ṣe wá bá wọn ṣe àwọn nǹkan tí wọ́n ṣe tí iléeṣẹ́ náà tí ó fi di pé wá pé yóò mọ̀ ṣiṣẹ́.
dá yín lójú pé yín bá gómìnà sọ. Láṣẹ Èdùmàrè yóò gbọ́rọ̀ sí wa lẹ́nu náà ni ẹ ṣeun gidi gan ni mo dúpẹ́. Ìmọ̀ràn mi wá ní fún ìmọ̀ràn tí mo ní fún gbogbo àwọn ìjòyè àti gbogbo ọmọ ìlú Òkò ní wípé mò ń pa á lárọ̀wà fún yín pé mo fẹ́ kẹ́ ẹ bá mi fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú kábíyèsí Òkò. Tẹ́ bá rí pé kí ìlú Òkò kó bá lè ní lọ síwájú, iléeṣẹ́ bá lè wọlé, iléeṣẹ́ ńlá àti ohun kan mìíràn tó wà lè wọ ìlú Òkò. Ẹni gbogbo yín ẹ ní láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú kábíyèsí Olókò náà. Wọ́n ní àgbájọwọ́ la fi ń sọ̀yà, ọwọ́ kan gbẹ́rù lórí. Pé tẹ́ bá ṣe bẹ́ẹ̀ lágbára ògo Ọlọ́run, ìlú Òkò yóò mọ̀ nílọ síwájú. Ẹ ṣeun gidi gan ni. Mo tún wá ń dúpẹ́ náà lápapọ̀ pé ẹ ṣe gan ẹ kú ìfẹ́ o. Gbogbo àwọn tí àjọ wa tajọ kọ́wọ́rì wa náà, àwọn lọ́balọ́ba ní o. Gbogbo náà àwọn náà ń dúpẹ́ náà pé ẹ ṣe gidi gan ni. Ẹ kú àlejò wa o. Báyìí láwọn rí ànírí gbàgbà yẹn. Wọ́n ní ọwọ́ apá òfin ká orí, àtẹ́lẹsẹ̀ òfin ká àtẹ́lẹsẹ̀ òfin ká ọ̀nà. Ọwọ́ ayé ò ní ká ayé o. Gbogbo tẹ́ bá ti rí ọwọ́ lẹ́nu lóògùn náà ní ọmọ yẹn sílẹ̀ fún mi. Ẹ ṣe gidi gan. Tẹ́ bá dẹ̀ ti ní nǹkan sí. Ọmọ níbẹ̀ lẹ́nu mọ́mọ́, ìrẹ́kọ̀ lọ́bọ̀, á níbẹ̀ lẹ́nu lọ́kọ̀ọ̀sẹ̀.